رحمة للعالمين محمد بن عبد الله وآله ومن والاه وتبع هداه إلى يوم نلقاه وبعد ليتي يدوقف الله سبحانه وتعالى أشي الصلاة فو النبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين النبي تي ربا سبحانه وتعالى بجدي كما جايك كسما جاء آنو فمبو أقبال لاي كيا صلاة نام وابا وارايل النبي أتي وا صحابة أتي وابا وانتي وابا تيري لنا وجيش الله محمد صلى الله عليه وسلم تتي وفي مادي أجوي بندي القيامة لينا أكياوا فضيلة الشيخ الدكتور الفاضل إدريس أبو بكر حفظه الله تعالى ورعاه الإيلوري وصدد الله خطأ على مسابة وسواني سأولوري أباتي أبو وكالة سيا يبتا وي كي وما جاني تيو ما ييما تيو سيما يسنة tí wọ́n sì máa pẹ̀pẹ̀ sí ojú ọ̀nà rẹ̀ abiyallá subhanahu wa ta'ala kí ọba náà máa yọ ẹsẹ̀ wọn kó ń bẹ́ súnà lámà wọ́n mà léni àìní sọ súnà má àìní ṣe súnà má àìní pẹ̀pẹ̀ sínú súnà má ọlọ́dàkùn mọ̀ fi ṣàdánwò fún wọn wá kí àwọn aṣèkò wa náà tí wọ́n ń ta àwa náà pẹ̀lú wọn jazahullahu khairan alamasaba wa sàwọn náà ní ẹsẹ̀ olóore àtàwọn náà wọ́n kí gbogbo àwa jama lápapọ̀ gbogbo àwa ta wá fún dáwúrọ̀ àti gbogbo àwa ta jẹ́ aládùúgbò nílùú wa ń ṣàkínbí ọlọ́mọṣàbá wa ṣàlékún dáadáa ìjókòó àwa ọlọ́mọ kéwú òun là ń ṣibọ̀ láti àtàárọ̀ èyí tá a ṣe sínsìn náà kò yọ̀rọ̀ kéwú náà lẹ̀ o kéwú náà la fẹ́ ké àmọ́ kéwú tá a ké lálẹ́ yìí yóò jẹ́ èyí tá a máa bára wa sọ̀rọ̀ ń bẹ́ pẹ̀lú èdè àbínibí wa ọlọmọṣẹ àgbà lẹsìn lọwọ wa ìjókòó àkọkọ àti ṣe ní ìjẹtako tọ ìjókòó kejì ó wá yẹ kó wáyé lánàá kí tèmi ó máa jẹ ìjókòó ẹlẹkẹta tá a fi ṣe parí rẹ àmọ ṣẹta náà ní fẹ gba omi díẹ ó fa kí ìjókòó kejì má lè wáyé lórí ìjókòó orú yìí tá a jó lọwọ yìí tá a ń jó lórí tíra kan tó ń pè ní láàmìyà wàhálì ìláàmìyà à ń ṣàfihàn rẹ sọdọ sheikh islam ibn taymiyyah al-harrani rahimahullahu rahmatan wasi'a wa hiya fi sunnah láti fi ṣàlàyé ìlànà àqídà ojú ọ̀nà tànàbọ̀ muhammad sallallahu alayhi wa sallam tó tọ́ táwọn sahaba rẹ̀ náà sì tẹ̀lé lórí rẹ̀ òun náà ni wọ́n fi lè ṣe àlàyé fún wa tó ìní yóò máa wá jẹ́ jókòó kejì a sì gbìyànjú àti parí gbogbo ohun tá a bá kọ́ náà nínú ìjókòó yìí náà tó a máa wá bá a lọ náà rèé ọ̀rọ̀ tí ì ṣetán ọlọ́run tí ì ṣe tànàbí ọlọ́dàkùn mọ́jọ tẹnu wa jáde o ọ̀rọ̀ fẹ́ nú àáfàá oníwàásí oníkọ̀ọ̀kọ́ dáràn ibi kan àfìfẹ́ nú sọ̀rọ̀ ọlọ́dàkùn mọ́ sọ̀rọ̀ wa lọ́rọ̀ fẹ́ nú gbogbo tábà wí olúwa mọ́sá àjò ṣe déédéé kọ́ọ̀lá lọ́ọ́ kọ́ọ̀lá rasuluhu kọ́ọ̀lá sahaba tó táwọn ò bá ti wá fìfẹ́ nú sọ àṣìwí náà wà mọ́ ń bẹ ọlọ́dàkùn mọ́sá sọ wa kúrò níbi àṣìwí kó wá bá wa sọ gbogbo jama náà kúrò níbi àṣìgbọ́ ńgbò bá ń sọ wa kúrò níbi àṣìṣọ́ kó sọ sí jama náà kúrò níbi àṣìgbọ́ insha allah ta'ala wọ́n kí àwọn àbíyàtù náà fún wa a wà bẹ̀rẹ̀ àlàyé lórí ibi tá a ti gbé ní ìní sam àfa àkókí gan. wà á pè dá tí o ti kọ́ ló ń dá máa ń lè lè dá yá ti yá sáró ìsmá kàlá má mú ha. عنه ولا يتبدل حب الصلاة
الصحابة كلهم لي مذهب ومودة القربى بها توسلوا ولكلهم قدر على وفضائل لكنما الصديق منهم أفضل وأقول في القرآن ما جاءت به آياته فهو الكريم المنزل وأقول قال الله جل جلاله والمصطفى الهادي ولا أتحول وجميع آيات الصفات أبرها حقا كما نقل الطراز الأول وأرد مهدتها إلى نقطالها وأصونها عن كل ما يتخيل قبحا لمن نبذ القرآن وراءه وإذا استدل يقول قال الأخطل والمؤمنون يرون حقا ربهم وإلى السماء بطير كيف ينزل وأقر بالميزان والحوض الذي أرجو بأني منه ريا أنهل وكذا الصراط يمد فوق جهنم كمسلم ناج وآخر مهمل والنار يصلاها الشقي بحكمة وكذا التقي إلى الجنان سيدخل ولكل حي عاقل في قبره عمل يقارنه هناك ويسأل هذا اعتقاد الشافعي ومالك وأبي حنيفة ثم أحمد ينقل فإن اتبعت سبيلهم فموفق وإن ابتدعت فما عليك معول إن ابتدعت فما عليك معول هذا اعتقاد الشافعي ومالك وأبي حنيفة ثم أحمد ينقل فإن اتبعت سبيلهم فموفق فإن ابتدعت فما عليك معول وإن ابتدعت فما عليك معول فإن اتبعت سبيلهم فموفق وإن ابتدعت فما عليك معول طيب في الدرس الماضي نبي يجوكو تا جوكو لا كوكو سي جوكو على جيتاكو تو أوان أسلو ني أكوكو إكيجي إكيتا إكيري ودا بيبا بيان جولاتي منو باوان باكنا قصيدة تانكي بولو تلالا فيا بي لو تو شيخ الإسلام ابن تيمية الحراني عليه رحمة الله طاو نوي يو نودا بيبي نيوان با أمو أمينو با إنبي أما والو لني لي تاتي سلايين قروا وان الصحابة الكرام رضي الله تعالى عنهم وعن الصحابة أجمعين اللي تسيقوني أما بيت تاقوكو كاسي واجو تدولي لوري إبي كيجي أما والو لني نبي وأقول في القرآن ما جاءت به آياته فهو الكريم المنزل أي
ti ma pe bere ni pe ya sa'ili an madhhabi wa aqidati ruziqa al-huda man lil hidayati yas'alu to kila di okan kini lana ta wa nto oloni bere gbe wa esi bere na lo wa de ya yin na ipe ninu lana ta wa nto inu aqida ta di emi oni pe wa aqulu fil qur'ani ma ja'at bihi ayatu fa huwa al-karim al-munzal oni pe aqida ti wa sal qur'ani aqida ti wa si al-qur'ani inta wo ma wi pa al-qur'ani ni pe ma ja'at bihi ayatu awon nkan ti aya al-qur'ani so npa al-qur'ani ni o ma dadi okan ti wa a ni ni aqida mi si al-qur'an fa huwa al-karim al-munzal tira la ponle ni asigba polohun ba wa subhanahu wa ta'ala o so al-qur'ani kale aqida ti wa nu ki wa al-qur'ani so npa al-qur'ani kini awon aya al-qur'ani so npa al-qur'ani ona wallahu subhanahu wa ta'ala ni wa in ahadun minan limushrikeen astajaraka hatta yasma'a kini kalam Allah idan fa aqidatuna fil qur'an annahu kalam Allah inta wo ma wi pa alquran ni pe oro olon ni oro ta ni alquran kalamullah in bi aba wa dun osina nu ni tori pe lasko annabi muhammad sallallahu alaihi wasallam atasko awon sahaba inta ma wi no koja pe alquran kalamullah falamma waqa'at alfitna walmihna aman gba wahala de lori aqida wo la ni sal qur'ani táwọn onífẹ́nu tí wọ́n kì fọ ẹnu bá àkídà wọn lórí al-qur'ani tí wọ́n gbérọ wọlé lórí al-qur'ani ó wá fa káwọn olódodo náà wá ní àá ní ma dúó tòsí mọ́ a gbọ́dọ̀ ma fi kún náà pérọ làwọn eléyìí ń pa ní fi wá di pé al-qur'anu kalamullahi wa laysa bi makhluq nipilẹ àwọn alfa wa yi fi wa laisa annabi o fi si àwọn sahaba o se kini wọn fi si a ma ń gbà táwọn oníbidà adé min al-jahmiya wal mu'tazila wa ghayrihim àtàwọn míì náà bẹ́ẹ̀ táwọn wa ni al-qur'an ti ń bẹ lọ́wọ́ wa yìí makhluq ẹ̀dá ni o a náwọn alusunna wa dúró pé ẹ̀dá bò ó ẹ bá lẹ̀dá ni ta ń se kini ta ń dá هذا كفر القرآن كلام الله صفة من صفات الله وكلام الله قديم النوع حادث الآحاد كلام الله صفة نتيم بيت الله سبحانه وتعالى تجروا يولون سؤال القرآن كلام الله تعرف كني جيوائي أمر ẹ kí wá ló wá kàn wá lásìkò yìí pẹ̀lú adìẹ ọkàn yìí àwọn tí ń rí adìẹ ọkàn yìí ti lọ àwáwò wọn bẹ́ẹ̀ ni òun ń jọ pé wọ́n lọ ni àwọn àṣẹ́kùbọ̀ òrí wọn kò ṣe kíní ìtànlẹ̀ mo rántí dáadáa ọ̀rọ̀ tí mo fẹ́ wí yìí pé ká mọ sọ̀rọ̀ bíi 2008 sí 2009 ọdún mélòó ni nísìn a mọ̀ sọ̀rọ̀ 12 to 13 years ayé ẹ̀kọ́ ayé wa ládùúgbò wa kan lẹ́kọ̀ọ́ mo wá ń bẹ mọ́sálásí kan mo wá á ti kírun jama'a tán mo wá fẹ́ kí dhuhuri tèmi àwọn bàbá àgbàlagbà ni wọ́n fa àwọn bàbá ti wọ́n yìí tá ti darúgbó tààrà àwọn méjèèjì wá jòpó fina hiyatin minal masjid náà bá ń sọ̀rọ̀ láàrin ara wọn nígbà èmi kírun tán bí mo ti ṣe àfikárì mo ti lẹ́sìn sọ̀rọ̀ wọn nù bàbá yìí bá bẹ̀rẹ̀ alukura ni tẹ́wọ̀n tíra ńlá ni tíra ńlá ni àwọn bó ti tóbi tó náà ẹ̀dá kanú ẹ̀dá ọlọ́run ni wàláhìí àdé mo fi ti ara mi ó fi ṣe kí ni
mo fi gbọ ko wa ni ko si awo jahamiya mo uru baba ta wi ni si baba won ni o menikan ni kankan ko menikan tin je jamu ibnu safwan aboba ko me tin je wasil ibn ata ko ma kankan nu won ama kida yen irori bu yen o si nja laarin kini laarin awon eyan lo je ske yin ahlus sunnah wal jamaa ja'alani allah wa iyyakum minhum la fi gbodo ma gbeyanju ati ma salaya alamri ise ba buru ti ma rinu o injo aburu ba ti wole bayi ati le wole pada wahala ni o e wodo tan tin pariwo alquran kalamullah makhluq ai wa ma ya awon afa sunnah ni won diya lori oro yi ai ma ya awon afa sunnah ni won halima al imam ahmad ibn hanbal alayhi rahmatullah imam ahmad wo won nitori masala yi nitori pa won sa duro pe ah in ta gbo lenu annabi oni kini lawo ma wi in ta lo ko wi ni pe hatta yasma'a kalam Allah fal qur'an kalam Allah wa laysa bi makhluq to wa laysa bi makhluq ta wa wi agbodo wi dele asigbodo iyan nana re be huwa kalamuhu al-masmu' ara olohun oba ni al-masmi' al-masmu'u minhu oro ni ta gbo latodo olohun sami'ahu jibril jibril gbo bi harfin wa madha wa sawt bi harfin wa sawt oro to jade pelu arafi oro to ni ohun oni kini o ohun ohun yen ni jibril gbo jibril si gbo o wa ke n to gbo fun tani fa nabi wa muhammad sallallahu alaihi wasallam anabi na gbo latenu jibril jibril gbo latodo allah in ti jibril gbo latodo allah okay fa nabi in ta nabi na wa gbo latodo jibril okay fun awon sahaba awon sahaba na wa gbo awon kan nu won wa nlo ri ko kale awon kan nu won si ha sori be idan alqurani in ta ko kale yen kalamullah ya ghayru kalamullah kalamullah ilayni kan ta ahlus sunnah wal jamaa ilayni ti won ma fi yin ile idan fal qur'an كلام الله وليس بمخلوق ارى الله وباني اصغر باب هذا يقول وبا وما سر وليس معنى ذلك كاني الله وبا ما سر بمي نا تي سوي لا الله وبا ما سر كما يليق بجلاله بو تي توكو سو بني تي سو ẹbọ ni ti wa n so ama se be ni abariri la mo bi ti rin ayo egbo ni eni abariri la mo bi ti njeun eni abariri la mo bo dudu abi okupa eni abariri la mo bi ti mo n so oro ameda ku sa ri olohun ri ngba ti riri un a le mo bi ti n soro a le mo bi je kini amo ti fi le fun wa yi pe ohun ma se kini o ohun ma n soro wa kallama allahu musa aya alqurani nuni olohun oba ba musa soro niti bi ba soro to ba be yi yi un pe wa kallama allaha to ni allahu be ni mafulu a wa ni wa kallama hu rabbuhu ko lo ti yi un wa kallama hu rabbuhu البيان واضح اذا فالقران عقيده ولولي القران ان انه كلام الله وليس بمخلوق هذا بخلاف ما عليه الجهميه والمعتزله ومنهم الاشاعره فالاشاعره او ما سبي غتا وان سون تا وان اهل السنه سون او من القران كلام الله wọ́n ni alukur'an ọ̀rọ̀ lọ́nà kódà wọn góòbà yìí sọ pé wà láìsá bí makhluk kìí ṣẹ̀dá amaru kalamu ọgbọ̀ kalamun nafsani almurad bin kalamun nafsani
o ni pe oro Olorun la Qur'ani amoro yen be lori emi Olorun atori emi Olorun yen lo ti wa dodo Jibrilu bo lo ti wa dodo re o kan nu ni ma re o kan nu ni gini ni ma re lo si ma dawon asairo ti mi nu wa ni pe Jibrilu lo wa so doro lati odo re awon mi ni won ni pe iro Jibrilu ko anabi gaga lo wa so di a je pa Alqur'ani e soro Olorun mo nu oro ta le mo pe idan wa aqidatuna nahnu o ni pe Alqur'an kalamullahi wa laysa idan Alqur'ani si wi na ni pe fa ajiruhu hatta yasma'a kalamullah albayan wadih wa aqulu fi alquran ma ja'at bihi ayatu فهو الكريم المنزل وانا اعتقد ان القران ترى تو بيري بيري ني كو سابوكو مب كو سي سي عليكم القران او ديكو سي بالا با دي سوكاله كو سي ليكون كان تي الله با سبحانه وتعالى تو سوكاله الله با سبحانه سوره الحجر اي ان نحن نزلنا الذكر وانا له لحافظون اما سو tijo ta si mo so ni pe alekun oni wo be abukuna ko si ni wo be albayan wadih idan fayanbaga an yakuna hadha kele yoma je po ni aqida wa nipa alquran kama ni wa aqida won jahmiya ata aqida won mu'tazila to ko awon mo so pe alquran pe makhluq wa dani khalaqahu fil hawa pe olohun wa da alquran o wa ju sinu ategun ati bi ategun lo ti dodo Jibril imi won ni khalq makhluq edani alquran wa fa khalaqahu fi dhati Jibril o wa ju sara o wa da sara Jibril iyan ni pe bi Jibril baba ti ma ropo ni yeun a wa gba pe ninu nto ni lara ni alquran ami anu ani pe alquran khalaqa Allah Allah wa bada fa khalaqahu fi dhati Muhammadin sallallahu alaihi wasallam o wa ju sara annabi wa Muhammad sallallahu alaihi wasallam ايش هذا كل ذلك ما تنصف من صاب كان ما لون وبا ما نسرو كو بالي ما جو ادا البيان واضح والصحيح ان يقول لون وبا وما نسرو اما بي تي نسرو جو تني كankan نينو اوان ادا فقد ثبت ان سوره طه قال الله سبحانه وتعالى الا باني اني انا ربك تاني سورو اي اذا القران كلام من تبات نيبي جبريل لو سورو اي اجا بي جبريل سو ني بي اني سي جبريل وا لولوا وا يلاك ما بي عقيده الاشاعره عقيده غباكوني الله كو سو وا كو مبه aqida buni awon ma se bi igba ta wa wa faqa ahlus sunna ama nti nbe lara mo se kini olagbara o ga pe bi awon ma sailumi e di ti won ma so nta won ahlus sunna so bi awon ma sailumi lawon afa se ma nde oro ngba mi pe hum aqrabul firaqi ila madha ila sunna yego da ba ko gbo awon firaqu dolla kale awon na si sumo leju ama aqrabul firaqi ila sunna ma bu'dihim ash-shadid عنها هم الاقرب لكنهم ابعد يعني دابا كو غو فيديو اكاله معتزله جهميه قدريه مرجئه وما الى ذلك اوان تورو و سمو سنه بيا اوان لي سي بي سمو لي اوان وني اما و بي سمو لي ني جنجن لا وانا وا جنجن او ني كيني او لا وانا وا كا باكو جوي وا كاني سنه ني شاكي tani sunna oni gini o oni saki kani gbogbo mi lawon mu'tazila jamia maturidiya kullabiya awon yin wan be ni sagamu awon asairo wan be ni ibadan ibadan si yayin o sumara won ha o ba won asairo se ri si sunna nanu awon mu'tazila wa ni ru sagamu ati jamia awon gbogbo awon ama maturidiya ati asaira awon ni bi ru ibadan si saki o jina bi o jina idan fahum aqrab al firaq ila sunna ma bu'dihim al shadid anha wadih idan aqidatuna fil qur'an annahu kalamullah wa laysa
وليس بمخلوق. واضح؟ طيب نعم. وأقول قال الله جل جلاله والمصطفى الهادي ولا أتأول والمصطفى الهادي ولا أتأول. أيوة. وكذلك أقول قال الله جل جلاله والمصطفى الهادي ولا أتأول، أي لا أمارس التأويل الفاحش. التأويل الماذا؟ أي أعتقد ما جاء عن الله سبحانه وتعالى. أقول ما يقرأ الله باني إيمان سقرأ الله باني إن توبا يقرأ النبي إيمان سقرأ النبي بدك جل إن توبا نشك بالله وصفات الله سبحانه وتعالى سو أرى الله يني دار سو إن الله بابا بيرو يارار من الصفات منو فينو يري إن دا النبي محمد صلى الله عليه وسلم المصطفى الهادي توبا بيرو يارار إملو سكيني إما فينو يري ولا أتأول إني ما شيء تأويل كما ماني يدو تلون بالوني نبأ توني ما خلقتو بيداي إن تون دا كل وو مجيجي كما ماني اليد هنا القدرة. هذا تأويل فاحش، تأويل فاحش. البيان واضح. إذن فموقفنا أننا في هذه الصفات أقول قال الله جل جلاله والمصطفى الهادي ولا أتأول وجميع آيات الصفات أمرها حقا كما نقلت الدراس الأول وجميع آيات الصفات أمرها كما جاءت بلا كيف. أي أوايا توبا فاوان روي كارو يا الله سبحانه وتعالى أمرها منو شيء مراغو ربي بموتي كاونا نيسي سالاييري. واضح؟ كما نقل الطراز الماذا؟ الأول. أي كما قال السلف الصالح كما كان عليه الصحابة والتابعون وتابع التابعين انتوا دولي لوري لوري صفات انا نكيني انا لمنو دولي لوري اني في صفة الله وباجون كامي. هذا مذهب المشبهة، مذهب المشبهة اسني شتاويل على مذهب المؤولة اسني شتعطيل بي الله وباوتي نيروي كاكن على مذهب المعطلة. عفاني الله وإياكم. أما كلا وماشي أماشي إثباتوري ونمرها بلا كيف. البيان واضح. والله سبحانه وتعالى في سورة الشورى يقول ليس كمثله شيء وهو السميع البصير. أما المعتزلة والجهمية ومنهم الأشاعرة أولا دولوري ليس كمثله awa duwe mbe oni kan pe ko si nkan kan to jo olohun in to mu won lori ko si ta ti won atila fi di mo atila nu in ta won awila na fi di mo awila na nu eni kan o si ni awala afi ko ipo di koko atola thumma madha awala. Albayan wadih. Lidhalik ahlus sunnah wal jamaa awa ya won wi aya mejeji la ahlus sunnah walu laisa kamithlihi ila gba pe gbogbo sifatu ta ba fi royin olohun ko jo teni kankan nu eda ama o ko jo teni kankan ni wa huwa samia in se kini in gbo se ba won da ti mo n gbo se be eyan ti mo n gbo se ba lujanu ti mo n gbo aywa al basir isi ri na se be eyan ti ma ri na ba lujanu ti ma ri na bera ko ti ma ri na la wa jami'u ayati sifati umirruha حقاً كما نقل الطراز الأول. أيوة. فالمبتدع أوريسي ريسي نواني بيعوان صفات ننو بيتاو الفرق الضالة تيوان سيتي يقعوا أهل السنة والجماعة إنا مسائل تقول لك برامينا مسائل الصفات أمينا يقع نبي تعريف الإيمان أمينا يقع نبي مسألة القدر أمينا أزالة في مسألة الصحابة نبي أوري سيريسي أونا لانوين ياتين بي باقي الله ما سمع تيكا ناوان بداو الله جاو أنه أهل السنة والجماعة. طيب فأهل السنة والجماعة عقيدات في القرآن في الصفات ونكي وجميع
جاءت الصفات أمرها حقا كما نقل الطراز الأول. وآل السنة والجماعة بس لا ما فين لي تاني ويقصوا مؤولة والمعطلة والمشبهة وتوا يقصوا كتان كنا المفوضة المابا المفوضة والتفويض مذهب من مذاهب الأشاعرة. فالتفويض أنك فوضوا كتو أدا آية أعوتي أولي ما تمارين بنا الله أعلم بمراده بذلك ولو ما تفوضوا معنا ري. لكن التفويض ينقسم إلى قسمين، تفويض المعنى وتفويض الكيف. تفويض المعنى وتفويض الكيف. فتفويض المعنى أن آية الصفة قال ما تماري قال الله لما وناسي لما تبع لنبع هذا تفويض المعنى، هذا مذهب المفوضة. أما تفويض الكيف أن كاتوا يام كاسكين كاتوا آية فإن أهل من المشركين استجاروا كفاجروا حتى يسمع كلام الله أو أتوكي أورو الله taba tutuma ta bo wa ni ti wa so iyun ni kaif a wa ni kaif yi afa wado imare sodo Allah idan fatafwid al kaif madhhab min madha min madhhab ahli sunna min madhhab ahli sunna wal jamaa ay tafwid al kaif amma tafwid al maana fa madha al madhahib al ash'ari wal maturidiyya wa man laffa laffahum. فمما قاله الأشاعرة قالوا وكل نص أوهم التشبيه أوله أو فوض ورم تنزيها أوله أو فوض ورم تنزيها. الأشاعرة قالوا وكل نص بقايا توباتري أوهم التشبيه توباتي موانوري تنجوت دوا أوله أو فوض ورم تنزيها أوله أو فوض ورم تنزيها أنا أوله يا تتشي تأويل ريبو مي ورم تنزيها أو فوضه أبيكو فوض ركبو ما تماريو ورم تنزيها قوي بي أني أنتو مو سيبه ونكو نبرو قوي بي فولو وبامان سبحان الله heri gbogbo awon olusina laye gba mi ba ti man se na asairo gba pon fe fo olohun oba mo o si so di aya alquran nu o wa gba pa apa kan gbo ko gba apa keji gbo tori leisa kamithili hi iyun lo gba pon be bi fo olohun oba mo ama olohun to lo fe fo mo na lo so pe wa huwa sami'u albasir. So ki lo in to mo wo lo tun wa fe mo fo po laro olohun البيان واضح لازم يكون عوام شاعرة يدوري بيك وهمشي من الدول اللي باتن فما بيكن عونا قدر واشي عوام إثبات الصفات السبع. فعلى كل حال أبرم الله سبحانه وتعالى تيمياتي ألا مساجع لما بلو إلى نوم أهل السنة والجماعة وأرد عهدتها إلى قالها وأصونها عن كل ما يتخيل أصولها عن كل ما يتخيل. أيوة بقوا أون تاوى صنقوا أون صفاتي أما دا قادا سي أون إقباوا تاوى تيوى إقباوا توسي لالا فيها تنسي كيني تنقباوا فواو وأصولها عن كل ما يتخيل أي أون إنتوباري إبنان يوى دوسي بي أون صفات ma gbe awon sifatu ko mbi ko ma fopolo re yeri ewo ko ma fopolo re wo to ba ti nfopolo wo to nfopolo wo yo ju kini opolo re lo tori ko awon kan ko se pe la tudrikul afham wala tablughu al awham wala tablughu al awham qubah lima an nabatha al qura wara'ahu وَإِذَا اسْتَدَلَّ يَقُولُ قَالَ لَلْأَخْطَلُ وَإِذَا اسْتَدَلَّ يَقُولُ قَالَ
qubhan shi'a abuku enikan liman nabadha alquran wara ende para ya alquran to yanju le bayi o si ju aya alquran seyin bayi wa idha stada an la yaqulu qam to ba ti wa di poro lo dele yi o eje ka mu eri wa ni ori re yo wa so pe gbo to dele yi ki lo je alquran gbo nkan ti al aqtalu so ni yo wa ma fi oro al aqtalu soro lati fi hakama lori alquran iwa da wa shairo fe mu eri pe alquran kalamullah wa huwa kalamun nafsani amara al aqtalu alani innal kalama la fil fuadi wa innama ju'ila al-lisanu 'ala al-fu'adi dalila ju'ila al-lisanu 'ala al-fu'adi ani ari aqtaluni intan pe ni oro gangan kalama la fil fuadi wa ike ojan pe ni oro inu fuad lo wa inu gini o inu nafs wa innama ju'ila al-lisanu 'ala al-fu'ad yani ahun ti e o kan je to kasin tin be lori okan chari ogoro awon ni bida min al-ash'ira ati awon to tele abu mansur al-maturidi ese li oni tan ma lo ni lati ma fi mu pe kini kan be tin je al-kalam an-nafsani e ba be ro won ni si pe to n gbe en so pa alquran oro ami olohun oro re ori emi ni in ma wa e mu aya wa nu alquran ko si e mu hadith wa nu ra nabi ko si ama kini we wi o le we ko o kan ni we ni qala sha'ir tin ma ti ma qala ahlus sunnah ti ma pe aqtalu ni kini won o wa gbo qala sha'ir idu ba la yo ni qala al-aqtal innal kalama la fil fuadi wa in ju'ila al-lisanu 'ala al-fu'adi dalil ma abo fe se ni eje do al aqtal te so se mo pe nasrani ni kifirin kon yo ni akokon elekeji beitu yi gan ngba wonu di wanu re gan ko si beitu yi nbe ko si kini ma da ko si beitu yi nbe elekeji lawo sabata tin ismatuhu la kati wa lori le po na lowi fa mithlu hadha la yuqbalu min alf thiqa fadlan an sha'irin fadlan an kafirin nasrani bi ru oro bayi gbegberun en to duo dede gan ba so ani gba lowo re ka to wa so pe akorinta ka to wa so pe kifiri olorin akorin yo era so ka gba yi lowo re idan as-sahi oni pe intalu qur'ani wi fun wa oni kini on la wo ma tele fa ajiruhu hatta yasma'a kalam Allah liman nabadha al-qur'ana wara'ahu wa idha stajalla yaqulu qala al-akhtar tawari lana yi ere lomi na ti o ma toru lana ere lomi na ti o ma se kini ti o ma toru lana yen o le ma lo aqtal unu ma lo elomi oro esin o de le oro ta lo ye ka mo fi seri lori oro esin qala Allah qala rasuluhu ajma as-sahaba sah ko ye ko ju ba lo ama ere elomi toro esin ba wa de le o le ni hakadha wajadna alayhi aya ba ma baba wa ti mo se nu awo si le fi ta ma baba wa ti won mo se awo le fi kale quban liman la yaqulu qala wal mu'minuna yaruna haqqan wa ila as-samaa'i bi ghayri kay فَيَنْزِلُ وَإِلَى السَّمَاءِ بِغَيْرِ كَيْفٍ وَالْمُؤْمِنُونَ يَرَوْنَ حَقًّا رَبَّهُمْ
inu aqida wa ati lana awon ahlus sunnah wal jamaa to epo na ni aqida nabi wa muhammad sallallahu alaihi wasallam ati awon sahaba o na ni pe wal mu'minu na yarawna haqqo rabbahu wa idha sabaa bi ghairi kayfi yanzil ay al mu'minu na yarawna rabbahum haqqan yawm al qiyamah to ba di jo al qiyama a foju wa gan ni en tan pe ni Allah. Hadhihi aqidatu ahli sunnah wal jamaa wa hadhihi aqidatu rasulillah sallallahu alaihi wasallam wa hadhihi aqidatu sahaba wa hadhihi aqidatu tabi'in wa hadhihi aqidatu tabi'i tabi'in. En to ba ile so nkan mi to yato si eleyi o ti ku loju lo na nabi o awon ta si ma tan so mi to yato si eleyi awon bi awon mu'tazila na ni ati bi awon ash'ariyya ẹ ma ní pé ta bá dákọ̀ mú tọ́sílà ń dárúkọ àṣàáyírọ̀ kí ló fà ó náà ní pé àlà àṣàáyírọ̀ abul hassan ilà àṣàárí tó epo náà ló gbé ìlànà tó ń pè ní àṣàárí yà kalẹ̀ ìjọ náà lọ́n tó ń kọ́kọ́ sayé ìyá rẹ̀ gbé lọ́rí lọ́kọ̀ lọ́dọ̀ olórí àwọn mọ̀tẹ́sílà ó bá lọ́rí lápídà àwọn mọ̀tẹ́sílà sọjọ́ tí ó wà lóhun ó fàkídà iná lẹ ó kàn tirẹ̀ mọ́nu lébì kan ló wá ronú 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 gbàtí ronú ìwà débì kan orí ń táwa yóò dá ló bá fàkídà nílẹ̀ so kò ṣe lórí ìmọ̀ àìjẹ́ lórí ìmọ̀ yẹn ìyẹn láti mọ pàtàkì ìmọ̀ àìjẹ́ lórí ìmọ̀ yẹn ó jẹ́ káwọn àṣẹ́kùbọ̀ lànà àwọn mọ̀tẹ́sílà kó má kú ní kó má kú lára rẹ̀ lóòótọ́ ó gbógun táwọn mọ̀tẹ́sílà ó gbógun tí wọ́n àmọ́ àti pé ìgbógun ti ní kìí ṣe pẹ̀lú ẹ̀rí kìí ṣe pẹ̀lú ẹ̀rí so ìgbógun ti hamasa ni ó jẹ́ kó yẹ pé àwọn tí láàká ikán tètè takò ló takò pẹ̀lú wọn àwọn nǹkan míì ń bẹ tóun náà wá sí kínú ti fi rìnlẹ̀ so ru'yatullah subhanahu wa ta'ala ari ọlọ́run àmọ́ kìí ṣàyè mi níbo al-qiyam abẹ́lọ́wọ́ allah subhanahu wa ta'ala kó sì bí àti inú inú aljanna o inú suratul qiyam olúwa ni wujuhu yawma'idhin nadhira ila rabbiha nadhira olúwa ní àwọn fèsì kanjọ́ náà tó wá dá lọ́kìyàmà náà ọ̀dọ́ yóò ṣe kíni yóò tutù yóò yááyì yóò ṣojú lọ́yìn yóò ṣe kíni yóò tún ṣe àbá yìí sọ nǹkan mi ò ìmílẹ̀ yìí sọ yóò yááyì náà ni tó olúwa wá ní pé ìlàrọ̀ bí ha ojú ni yóò máa wu ọlọ́wọ́ bàbá yìí náà wí dá lọ́kìyàmà اللهم اجعلنا ممن ينظرون اليك يوم القيامه اللهم اجعلنا ممن ينظرون اليك يوم القيامه اللهم اجعلنا ممن ينظرون اليك يوم القيامه ان باواني ييري اولون سيبي فو اما لو ني جو ري اولون جو القيامه يكن اهل السنه لما كان اهل السنه وي تيكي ايزي بلا مون بيدي ان غامي يكن عقيده تو نا غبا ني بي ايان ني ري اولون القيامه واكو ìgbó wá pọ́n wá ń ṣe jànáza rẹ̀ bó ti lọ bí jànáza rẹ̀ lọ gbọ́n wá kírun sí jànáza rẹ̀ látàn àwọn alùsùn náà wá ń bínú pé tọ́ sí ma pẹ́ nìyí ra sunmin ro ó sí àlè bìdà sí bọ̀ wọ́n pé ọ̀gá mọ́ àwọn bìdà ni ó sì wá sí irú eléyìí ọwá ni ẹ sì á mọ̀ ni o inú tẹ̀mí lọ lè kí sí lára àdúrà tí mo lọ lè ṣe fún ni pé tó ọlọ́run ẹni yìí tẹ kú ariwo tí ń pa ni pé ní rí ọ níjọ gbèǹde alùpẹ má wàá ju orí ọ tó bá di ọjọ náà wọn so ìwọ náà tó ń gbọ àní síta bá sọ bẹẹ fún ọ náà mọlá sí pé fún ọ o gbogbo owó tọ láàrin rí ọ lálùkìyàmà ọlọrun níjọ rí ọ lọrun lálùkìyàmà ẹ sàmí fún tẹni pé àwọn alùsùnà alùsùnà mọ tó lànà o àwọn èèyàn tó lè sàmí tó lọ ni pé kìí ṣàdúà wọn gbà tó ọba rí ọ lọ lálùkìyàmà àwọn òun náà rí ọ lọ lálùkìyàmà àwọn kìfèrí ni so má tora rẹ sísá fún àwọn kìfèrí so bá ti wá ń wì í ìwọ tó ọba ilé bọ́ọ̀ta tó takò wá ìgbé kí ni jẹ́ bẹ́ẹ̀ ẹ kò sí pé ó rí ọ lálùkìyàmà ọlọ́run níjọ rí ọ lọ́ọ̀ níjọ gbé lálùkìyàmà ẹ sàmí fún ẹyìn òun náà lè dẹrùbọ náà pé ayé ìṣe wá rí ọ tó gbọ́ náà kàn wó kí gbogbo àwa tó kù mọ rí ọlọ́run kí ni wá máa dùn ká mọ rí ọlọ́run kára á mọ yá kí wọ́n máa rí ọlọ́run ọ̀rí pọ̀ sàgbákò nù ni ọ̀ máa wà lẹ́yìn gàgá la ilaha
illallah. Allah ba si so ninu suratul mutaffifin. Allah ni kala innahum an rabbihim lamahjubun. Is that the very? Allah to model qiyamah a bi gagadi won ni ri Olorun jo na. Gbogbo o wa ti wa ni pe o le ri Olorun to wa lori ilana awon ashayiro. A fe ko bot a ko wa soro pe to eh emi o Olorun ni je le ri Olorun la qiyamah. Olorun o si ni jo ri. Amo he ri pa labusi ni won o je ta won ti awon ashayiro le yo bayi. O na a ko ni be se ru adua o. Ah omo iba labo sifa iba ni to ngba awon ala le yo lohun ta wa kara ni ejo ko dijo na awa gba pa le lo to amo to ba gba wa ri olohun sa ta wa no ori a je wa no ori bo o fe sa bo sinu so awon to wa gba pa ri olohun la qiyama awon na ni ko olohun je ki won le ri olohun olohun sa temi ati ori olohun jo mi dal qiyama olohun ma si wa ninu awon kala innahum an rabbihim yawma idhin la mahjub Allah ka wa kunu awon wujuhun yawma idhin nadira ila rabbiha inu suratu yunus ingbolu subhanahu wa ta'ala so pe lilladhina ahsanul husna wa ziyada awon tafsir ni ziyada be pe awon to se dara laye won wa le janna oni al husna wa ziyada alekun otu wa ba won an la lekun ni pe leyin tan ba ti wa le janna tan ti won ture pe oga ore ti se kini o ti je taun alekun ti o wa ba won ni pe won tun wa ri olohun mo sa je han ri onjo na o amen olohun mo sa je ari olohun jo na o amen o shalla sallallahu alaihi wasallam anabi ni innakum satarawna rabbakum kama tarawna al-qamara laylatal badr anabi ni e ri olohun yin oba yin al-qiyama koda de ti ma ri osupa ajo keni la se pe osupa ajo keni la to ba jade eni kan be ti oni ri arabi ni be ti lonu arabi ni ko da mi de ri de la tudammuna fi ru'yati eh ni ma tira yin so pe nisi speaker ni so ron be o ta ba be wo nisi a le se mo naga a le se mo bere a le se mo se bayi sugba ta ba be wo osupa jo keyin la ta ma sese gun kini gan kan wo ma wo bi odo ko sele lo ti ma ri ti e mi lo ti ma ri anabi ni be ti ri olohun oba yin nijo igbe nde al-qiyama ni riwa kan oni kama tarawna shams laysa dunaha sahab koda esusu jo kan ko ni di bayi de ta gba emi o wa ri daada eh oluwa mo sa ka wa kun awon ti o re lojo gbe al-qiyama wal mu'minu la yarawna haqqan wa ila as-samai bi ghairi kayfi yanzilu se wa ma won bidia tan wa le yin lojo e mo tan gbara le agbara le itan nabi wa musa alayhi salatu wa salam ti ane musa so follow allah subhanahu wa ta'ala bi arini anzur mo verio oluwa ni qala innaka lan aali ri mi o se ni lanta ro ni o la wa bi ah a je pa le ri lai lai mi wa lanta ro ni e o le ri mi ni aye yi ru oju te nlo laye yi ko lo fi ri mi eh o dal qiyama olo mo sa ka wa kuna awon ti o ri olohun olo mo sa ka wa kuna awon ti o ri olohun ko wa je kinu wa dun ko danu hadith anabi sallallahu alaihi wasallam ni ma ba ri olohun tan bayi gbogbo gbadun tan ba bi wa pe yan ma lu janna bo ni se gbogbo gbadun da ti gbadun ah olohun ati gbadun olohun wa ni ah o tu ku ore kan ti mo fe se fun yin o ma anabi adam ngba fe pe mo wa kere a wa ro pe ah ore wo lo tu wa ku mo la du gbogbo gbadun la gbadun ati janna yin anje to wa amun to wa awon bere iju ege awon olomoge awon agba awon gbogbo jojo gbadun po lo ni e o tu ku kan eh won ni gba to lowo Allah subhanahu wa ta'ala to ba si gaga re bayi won ni ta ba foju wa gan ni olohun ta ri pe eh oluwa wa re won ni nu oma nabi adam awon ma aljanna olohun kemi ati kunu won o amen e to ri pa wa be jenu a wa gba pe won ni nu wa o wa dun yo do de bi pe koni si nkan mi ti o dun ma wa to wal mu'minu la yarawna ibi ghairi kai wa uqirru bil mizani wal awdi alladhi arju bi anni minhu liyan anhalu wa uqirru bil mizan ninu aqida ahlus sunna wal jamaa lain ta gba pa ri olorun ba jo ngwe qiyamah atu wa gba pe al mizanu na nbe o al kini o al mizan
ونضع الموازين للقسط اوسوا تي وون في وون سيري وا تي وون في وون كالكو يو سي كيني يوم بنجو بين القيامه هو حديث النبي محمد صلى الله عليه وسلم النبي يؤتى بالرجل السمين ana ile lo mi ti mo ba gbe de ba yo to bi bamba yo mal qiyama ama gba ba gbe so yo sun la yazinu inda allahi janaha ba'uda weti re ko ni be to ye fan ay ora ma sa si na ti ina ni re o wal mizan haqiqi osun ti won fi won wa inbe o mo wa nu awon mu'tazila o haqiqi ni o lahu kifatani walisa lahu kifatani wa madha walisa agba ko ni kifa meji eh rabb allah subhanahu wa ta'ala mashaqa wa kunu awon to se pe ise re won oni ko wu ise bu won ofuye maka wa kunu awon ti ise bu won yo wa se kini yo wu man thaqulat mawazinuhu قال الله سبحانه وتعالى موسى قواكنا اوراي كو سي وانو مال جننا كو سي غبا واني ايرو سو اوان سيري ني كيفا كون ما وان اوان سيبو ني كيفا كيجي او ما وان اني جي سيري ري با وا ني ويتي تو او مال جننا ني اني جي سيبو ري با لو ري ني ويتي الله ما سي مات ني لو ما نا او رب الله سبحانه وتعالى سوره سوره الاعراف كن فمن خفت mawazin yet was fi mizan nbe eri adika wa man faqulat o tan fa man wa man khaw wa man khaffat mawazin o was ke mizan awon kan wo ni ti sheri mizan awon ko se kini yo fuye kelo Allah subhanahu wa ta'ala ma sha ka mizan ti wa kuna awon mizan ti wo wa uqirru bil mizan wal hawl alladhi arju bi an والحوض الحوض ني اباتا كلا كويجبا اباتا اباتا مبا النبي ابي او ما به امبهو تما دال قيامه اودو اباتا النبي اولون وبا في شاپنلي النبي اوان احاديث تا وا تارو لوري مسلمي سي غدو غبا نينو عقيده اولون نجا باو سوري بو awon mu'tazila sha'ira kankan won tun ye hanan ya yin na o eri pa awon mi ni ile yoruba yin na awon na tin tako abata abata kankan o siba nabi ah o siba nabi olohun ni jo mu nbe e sami olohun ni jo ba wa mu nbe injo ti won o ba bu awon sahaba hadith abata ni won mu wa to ba di ka faqida abata rile o taku e si odo ni mo kibu gan abi ra so ni mo kibu nu o ni pe awon sahaba to ba dal kiyama to ba de bi omi abata anabi ni o ma le o kala pe o ma le won pa na bi o ma ni ashabi ashabi pa won sahabe mi awon sahabe mi o fi yi un establish pe awon kan o danu awon sahaba o je pe olorun pa ayo eko ni same hadith yen na lo wa fa bata nile e se o do wa gba bata gbo elwe ko ni mo abo ni mo give won wa uqirru bil mizan wal hawd alladhi arju bi abata nabi sallallahu alaihi wasallam kaje bo wa ninu hadith won lo mi be ofofun ju wara lo o mi ni o du ju oyin lo anabi muhammad sallallahu alaihi wasallam o ni man shariba minhu lam yadhma abada eni to ba ile munu omi na ko tu gbe o tu gbe mo ni gbogbo al qiyama olo ma sa kimi ati kun en ti o mu iwo to wa ni ko sabata o ni ba wa mu nbe o to ba wa bo ta pa n se pele o aja pala bo si ni o aje pe aso ti e gba abata gbo to sto ba ti gba gbo o ye ko le sami ta adua ta se fun yi ami to gba gbo olohun ni jo le mu ninu abata ama wa ta wa gba olohun ja mu nu abata nabi o wa uqirru bil mizan wal hawd alladhi arju bi anni min
aba na ni emi tan ma pe kemi na wa nu awon ti o mu olodum sa de bi ati na wa nu awon ti o mu wa kadha siratu yumadu ba qadaran nabi fa musallamun naji wa akharum malu as-sirat unni afara as-sirati afara kirapi eri pe awon baba le iwa nu ni ki afara asirati wan fi yo wan fi laruba wa tu yoruba afara yi asirat imi ati gbodo gba pe nbe owo baba le kini o nbe afara yi eri ka ba pe yo ma dofa o qajahan ori jahannam oni won na afara yi si ori jahannam oni gini ni won na afara yi si ibe la si gba koja eh ola mo sa la mi ati yun ola mo sa je kali koja nbe o tori orisirisi ni rin eyan ti o koja nbe awon elomi o koja nbe bi gba ta tegun koja hu o ti lo ta won mo sa je koja nanu e ti koja eh kini ati kunu ami le awon elomi o koja hu bi gba ti plane phone o lo nanu awon elomi bi asini ti won ẹlòmí bí ọkọ̀ ní tí wọ́n ẹlòmí bí ẹni tí ń rìn ẹlòmí bí ẹni tí ń rákòrò ẹlòmí bí ẹni tí ń wọ́. láàkọlọ́wọ́lá kò wọ́tá wàkàdá sírọ̀ tó yomadu bá òkò jahannami fa musallamu naji wa akhrumu malu. annabi sallallahu alaihi wasallam ni hadith abi sa'id al-khudri radiyallahu ta'ala anhu wa anhi sahabata ajma'in on anabi ni thumma yu'ta bil jisr nba tin so ran pal qiyam oni won o wa gbe jisru wa jisru na la npe ni asira oni bayna dhahari jahannam ori jahannam bay oni gini qulna ya rasul allah abu sa'id al khudri o la won wa da pe yi o jisru olorun oba wa mal jisr iwo ni jisru yi anabi ni ah nkan kan ni afa yo ma yo tese awon eyan o ma ye nbe alayha khatatif wa kalali subhanallah ala masa je ku ronu fun wa o iwo to ba tun wa ni ko si asiratu teyan ogun koja to wa da ka ninu asiratu na lo gba de jahannam so da ka so yun fo ama kan sa dua fun mo pe eh ala masa je oyo ala masa ti se kini je oyo ama enu pa nabi wa muhammad sallallahu alaihi wasallam ti so o se kini o to awa o se kini jama o ti to wa a o si mo fun ile ninu aqida wa pe wa kadha siratu yumadu fa o nabi fa musallamu naji wa kharum malu wa naru yaslaha shaqiyyu bi hikmatin وَكَذَا التَّقِيُّ إِلَى الْجِنَانِ سَيَدْخُلُ وَكَذَا التَّقِيُّ إِلَى الْجِنَانِ سَيَدْخُلُ نينو عقيده اهل السنه والجماعه او ني بي والنار اغبا بي نمب ها ان شي كيني امب يصلح الشقي اغبا بي لري بو ايان ني وو لو ما جيمي اتي وو نا wi wona re ti o wa wona bi hikmatin bi mada pelu oye olohun atogbon to pari ati imo olohun to pari lo bi se kini iwo ma wo pe olohun se wa mo mo kanle kanle dawun fun na era ko ina tan ni in tan ju si na tan ni olohun ba wa meda re mejeje o ki won bonu ara won kini question je to wa question nu re kini right ti e mo la die mo la greek mo la die le abi mo ni turkey mo tun ni pepe ye ayo e gon mo wa ma die mo pa iya re to ye yin re si me laye mo se pa omo mo si je iwo wa die wa question pe e se ti mo pa omo die ti n pa iya iwo lo nini ẹlẹ́kùn adìẹ tá a sọ yìí ní sọ pé èèyàn lè question pé wo mo panu adìẹ mi
Meanwhile, a je o sire mi ko mo ni gangan na ni ni ti mo ni oju ko bi a mo ra loja bi a mo sin lo ama ta nda se n ba le mo pase lori n to ye pe mi ko mo da ti mo le mo so pe tori pe mi mo ni emi mo ra in to ba wu mi ni mo le ta so rofa lori re e da kun fa ma dhannukum bi rabbil alamin on lo da die on lo de yan on lo da jahannam o wa da e da kun e ma wo bi ja ti mo ko ma nabi adam ta mo ru wa on ni la kai o pe nu eya be lore pe ja na mo tolorun down tolorun ba ko gi sibe o ba mu abi o ba mu kini yo so ha o wa okay so ko lo na ja na mo ko ma ko gi sinu e o wa okay se iyo ta ko la ka anybody era igi tin ju sinu e da ta ni iwo o ma pe sori ati eyan ati igi lodo olodun kini gbogbo won e da ni won àwọn ẹ̀dá yìí lè máa wá nípò lọ́dọ̀ rẹ̀ ju àmọ́ gbogbo wọn kí ni wọ́n ẹ̀dá gbogbo wọn àrà tó bá wù ló lè fi gbogbo wọn dá so they decide pé ókè tí wá sí dàní kìí àmọ́ àwọn èèyàn tó bá yára ìgbọ́ àwọn ni mo fẹ́ jù sínú jahannam òun náà ló sì dá jahannam ní tí ó jẹ wọn ẹ̀dá tó bá kó jahannam gan wọn à lè satisfy jahannam wọn à lè satisfy so jahannam ó sì mọ pariwo náà ni pé wọn ò tí ì tó kékeré tó mi o alim talati kini o ma wi so tu ku si ti until tolorun ba to fi koda mo re sinu jahannam ayi e awon ta nwi o awon bi awon to gbo unite oni e gba wa o to olorun bo wo na dan wi dal kiyam olorun to wa kese bo nu na ni jahannam o to wa satisfy pe se ri pa kida wan lu suna yo gbadun wo lori re o pe e da ku ina nílé ayé yìí ẹ má ti jà sàlìkì àmọ iná nílé ayé yìí wọn da ókè wọn wá ju ànẹ́bà ibrahim alayhi salatu wasalam wọn ju síbẹ̀ kí ló lọ́wọ́ ìfún kùnà yà nàrú kúni bá wà sàlámà nàálà ibrahim wọnú náà bí ó wọnú náà tẹ́ná wá jó ta ni òjò jó ọlọ́run tó wà ní kọ̀ǹtúrò náà tó wà nínú lẹ́lẹ̀ látòkè lókè sọ́mọ̀ tọ́lọ̀ ni ó wà kẹsẹ̀ bọ́jà anámọ̀ ní jà anámọ̀ wà lórí nǹkan jó àá ta ni ọmọ jó yàn àṣẹ tí ń jó yàn lára náà ọwọ́ ta ló wá ẹgbẹ́ ni yóò sì wá kàn sáà lẹ́kàn sáà yà ń tẹ̀sí ayà kalẹ̀ wà náà rú yẹ sùlá wà kàrà tẹ́kẹ̀ yọ àwọn tó bá wá jẹ́ àwọn ọmọ àlìjánná tán jẹ́ ní eré àwọn yẹn àtẹ̀kẹ́ olùbẹ̀rù ọlọ́run ọlọ́run sì máa ṣe olùbẹ̀rù ọlọ́run ọ̀rọ̀ ẹnu kọ́ láàfin máa ń wí ọ̀rọ̀ ẹnu kọ́ láàfin máa ń ṣígi ni sọ́ni tán ń pè níbẹ̀rù ọlọ́run ó ní kẹ́rì ọkàn ọlọ́run ó máa jẹ́ ọ níbi gbogbo tó bá ń ṣe pàtàkì jùlọ ibi tẹ́yìn kankan ò ti rí ọba kíkiní kan wá dé tọ́ pé tí n bá ṣiṣẹ́ kí ní kò sẹ́ni tó lè rí mi kọ́ wá lè lọ́dún pé kò sì sẹ́ni ó lè rí mi ni o àmọ́ náà lè ṣe kí nù kọ́ sí fi nǹkan náà lẹ̀ tẹ́kọ̀ọ́ àmì kí ni ònà kí ó mọ̀ jẹ́ pé gbogbo ìgbà ọ̀hún tètè máa ń padà sí tọ́lọ́hún ọ̀hún tètè máa ń padà ronú ọlọ́hún tẹ́kọ̀ọ́ àmì ọlọ́mọ sáà fímì àti yìí ni tẹ́kọ̀ọ́ àmì pànàrú yẹ sùlá ṣẹ́kẹ̀ Àìwà ní kò lè háyé ní àkàì gbogbo ẹni tó bá wà láyé tó lọ ayé àkàì tó sì ní làákàì nínú sàárè rẹ̀ àmàlò ní ọkọ̀ rí hùhù náà wọ́n bèèrè lọ́wọ́ rẹ̀ àwọn iṣẹ́ rẹ̀ tó bá sì ṣe àwọn iṣẹ́ ni ni ó máa jẹ́ ẹni tí ó máa jẹ́ náà lọ́wọ́ fún nínú inú ààyè náà ìdí ló jẹ́ pé èmi àti yín gbọ́dọ̀ máa mọ̀ pé ìyá ń bẹ nínú kíni nínú sáré kódà nàbí wa muhammad sallallahu alaihi wasallam láwùlà alátàdáfánú anábìíní tí èbá sí pé mò ń bẹ̀rù pé kó má di pé ẹ̀ ní máa sìnkú ara yín mọ́ ni ládà àwùtò lọ́ha ayé yóò sinmi àkùn
iya ti n je awon ti n benu sare in ba be olorun pe ke ti e gbo die me amon je te ba ti gbo iya ta won kan je kaluku roku re ba ku ewo eh emi o le sikun baba mi o ko ma se pe iya ni o lo re je me amon ki la fi ni jiya nu sare na ni ka sora ise olori ka sora si awon ti wa ma n fa iya sare ka sora wa be kan namima ko gbo te leyi so fi leyi mi bo run in o to o ma sora pelu to re ki to ma kan si lara ko ma tamba dada ko ma ola ma sa so kaluku wa hada tiqadu shafi'i wa maliki wa abi hanifata summa inda wa wi yi gbogbo da wi lataro hada tiqadu shafi'i wa maliki wa abi hanifata summa madayun inda wi lataro bi shafi'i ti dadi okan renu o bi shafi'i wo je kini wa maliki maliki to wa saju shafi'i bo na se kinu mo ti dadi okan re nanu wa abi hanifata abu hanifa to wa saju maliki ti maliki bi saju shafi'i in to no di okan nanu thumma aha mada yun qalu wa abi hanifata thumma mada yun qalu ta ya imam ahmad ibn muhammad ibn hanbal alayhi rahmatullah to wa waleyin shafi'i òun náà tó náà di ọkàn rèé yẹrí túmọ̀ ọ̀rọ̀ yìí ni pé ìwọ́ tó bá pera rẹ̀ ń ṣàfihàn yìí ń táfà yín wí rèé ìwọ́ tó bá ní mọ̀lìkíyà làwá o mọ̀lìkíyà ni wá mọ̀lìkíyà ni ń tí mọ̀ mọ̀lìkí tó ṣe kí ni tó wí rèé wọ́n bá ní hanafi làwá hanafi ni wá àbúrà ní fa ń tó wí rèé ìwọ́ tó bá ní pé hanbali ni wọ́n ìran hanabi làkun ò tiẹ̀ gbọ́ aso awon hanabi latul alhanabi latul judud awon kan be lasu yi awon afa mo ko won ni alhanabi latu aljudud awon yun na agbo kan ni yun awon mo asirun ni won wahala ta awon yun na dale lagbo yi mo oni se kini oni lo alhanabi latu aljudud awa almubtadiuna min tullab alilm esa ja gbajumo ro mo ti wa daada na ka tun mo busy pelu awon eyan ba won ama ki la fe mu ni pe awon imo mere ni tan di okan ni iwo to n ta ku si rotu nisin o si pe la re ni maliki o mo ke ta fa yin winu hadha tiqadu shafi'i wa maliki wa abi hanifata summa amara حب الصحابة كلهم لمذهب ومودة القربى بها أتوسلوا ولكلهم قدر على وفضائل لكنما الصديق منهم أفضل انت أصلا ينقى وصحابا ipe awon sahaba agboro nife gbogbo won abi bi gbogbo won lai yu enikan kan le gbogbo won na si ni ola looto won ju ara won in ta wi yi hadha tiqa shafi'i wa maliki wa abi hanifata summa amada yuqalu alqur'ani ani wa aqulu fil qur'ani ma ja'at bi ayatu ita wi pa alqurani ta la alqurani kalamullah wa laysa bima wa huwa kalamullah bi harfin wa sawtin wa laysa bi kalamin nafsan ita bi lole hadha tiqa shafi'i wa maliki wa abi hanifata summa gbogbo n ta fi lọlẹ nipa sifatu pe wa jẹ mi ru aya ti sifa ti omi ru a hakan kama nakola pe rasul awu n ta so pa sifatu pe bo ti wa lati fi rinlẹ a ni yi kuro ni bo ti wa bo ti se wa na la se wi n
التاويل هذا اعتقاد الشافعي ومالك وابي حنيفه ثم قل أقول وأقوم حلما نبذ القرآن وراءه وإذا استدل يقول قال قل داسون بي تال القرآن باتي سورو كسورو ما با النبي باتي سورو كجيني كسورو تاني شيو اني تو قبرا القرآن قال ترى النبي تيوان بيورو الأخطول أبان باباوا تيم بكا كيلو إنتا ويو اقرا سورة وفا ميري اعتقاد الشافعي ومالك وابي حنيفة ثم ماذا ينقل شيخنا العلامة المحدث المجدد محمد ناصر الدين الألباني عليه رحمة الله ترى وتبع جمع صفات صلاة النبي ايه اجالوا رواه قال نزيكين قوالوا قاموا قدماني يي لا حول ولا قوة الا بالله iwo to ba je lebo na lo re wa o wa lebo e kini a translation le lebo description of the prophet's prayer lo re ra ko leju 300 naira 400 naira lo to ba ile ra awo ibere re e yan ko lohun ni abi eh e wa bere re e lo re se kini e lo re ka pelu ebo na afa bi o ba ka tan yo ri pe bi igba tawon maliki shafi'i abu hanifa bi igba tan sise lori qubu haliman nabadal qur'an wara'ahu wa ila stadal la yaqulu qalan afqalu wa mara ara imam shafi'i kan wa ara imam kini o shafi'i imam shafi'i ara imam shafi'i o ro nla ni oni jo te ba ri ti mo soro kan oro na wa ya pa sita nabi e lo ri fa alamu anna aqili qad dhahaba idan e ma pe time ji mo soro opolo mi ki so opolo mi ma qubhan liman nabadal qur'ana wa ra'ahu wa idastana la yaqulu qala to bí a bá ti wá lọ ka ogun tá a wí omi mọ̀kọ́ dímọ̀ tí ra èèyàn náà padà gbà pé lóòótọ́ àdá ti kọ́ ọ́ yé wa máa léke wàbí hàní bàtà sọ́nà àmàdà yóò kọ́ bákan náà ọ̀rọ̀ wa tá a wí o ìpè wà lèmọ́ omi náà yàrá òun náà ha kọ́ rọ́bàwò wà ní àṣàlà ìlú wà ìlú bàtí láwọn mọ́mí ní lóòótọ́ ni wọ́n rí ọ̀rọ̀ alkiyama wà ilẹ̀ sàmà ìbẹ̀rẹ̀ ìrìkẹ́ ìfín pé ọlọ́run ọgbọ́ sí sọ̀kalẹ̀ sísán máa yé bóò ní tí wá sọ̀kalẹ̀ aláàmọ̀túmọ̀ àmọ́ bí ti sọ̀kalẹ̀ nígbà tá a rí rí kò lè jẹ́ ká mọ bí ti ó ṣe kí ni bí ó sọ̀kalẹ̀ wá sí sán máa yé akídà tá a fi rí lẹ̀ yìí àdá ti kọ́ ìyìn tá a sọ ń pa pé mizanu ń bẹ òṣùwọ̀n tí ó ń wọ́n sí ẹ̀ríwá ayébẹ̀kọ tí ó ń wọ̀n wá bákan náà àbàtà ń bẹ omi àbàtà nábi táṣe kí ni tá a mú ìyìn tá a sọ yìí kódà tá a tún ṣàdúrà pé ọlọ́run mọ́sí àjẹ́ a lè múnú omi àbàtà náà àdá àti ikọ̀ báwọn náà ti wínú o kódà gbólóhùn wa pé àṣírọ́tù páfárá àṣírátì tí wọ́n ná sórí jahannam bá a ti ṣàlàyé rẹ̀ gẹ́rẹ̀ ohun àdá àti ikọ̀ ọdún ṣàbẹ̀rẹ̀ ìwà máàlìkì wà bí hàní bàtà sọ́mà so ìtàsọ́pà náà jahannam báwọn yẹn lórí ibú ó ti wọ́n náà tó lórí wà lìjẹ́ náà ìtàsọ́pà ti yá nù sáré àti ibú tó ṣẹlẹ̀ nínú sáré gbogbo tá a wí. àdá àti kọ́ ló ṣàbẹ̀rẹ̀ ìwà máàlìkì wà bí hàní bàtà sọ́mà náà yóò kọ́. tó ìta wá wí yìí tó epo làwọn àfáà yìí dúró lé lórí yìí fa ẹni tàbá.
له فموفق فإن ابتدع فما عليك مؤول فإن اتبع سبيلهم فموفق وإن ابتدع فما عليك مؤول فإن اتبع سبيلهم فموفق تفهم عليك مؤول توبة اللي تليلا نواي فموفق الله تبقى دوارين الله تفيا شكون جنو بقطع كالي توبة اللي بابه أكو إيه وإن بدادا تفهم عليك مؤول ama to ba da ti ele pe iwo ni wi ogbo dan wi pe iwo be se ti e ni oto ni to amen to fi ti e jonu o wa enebi tada ta fa alayka muawwalu wa enebi tada ta fa alayka muawwalu hadha wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in إن شاء الله تعالى قال جتي الله سمي كما قال درس بعد الفجر للا إجا دوبا إنك الله سبحانه وتعالى مساق بين درسنا هذه عقيدة أهل السنة والجماعة الله مساق بين ماتين لولي ره لون جافي لولي أي كواكو سوريا كلوسي كواكونا وانتيو ريولون للكيامة كو كواكونا وانتيو مونينو أبات النبي كو كواكونا وانتيو قدر لأفارا سراتي بياتيكو سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. جزاكم الله خيرا وبارك الله فيكم وجزاكم الله خيرا الله سعيكم وأشهد أنا وإياكم تحت هذه الحرب شيكي وهذا بلا إجابته. أمي نادي بور أزيدك إلى الحمد لله تعالى. قوم بان في بان لوزيدينا وبين في بان بوحان معك كيو بارك الله جي تي بي لا تتن بان بارك الله جي تي بو في هاي لكن بي كوكو الله تعالى تبي أكيد أهل سنة أوان ملخص هي نور من الأبوين تسي جي تي بي يوان بي يي نتيا باني أكيد بيت نتي ونطو نتي سيكني وانو أهل سنة نانا على كتبه وفقه الله وإياه لما فيه الهدى والسداد ونسأله سبحانه وتعالى أن يعيننا على طاعته وأن يعزنا بطاعته ولا يذلنا بمعصيته. في بيني لما تلقى بي مسلمي أبان كفا إبيري كسيمي جيهما بلي أسيقو ينان وميسان تقلق الله سبحانه وتعالى بأسي هذا فوين فوق هذا وصلى الله وسلم على رسول الله وعلى آله وسلم تسليما كثيرا. سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك. السلام عليكم ورحمه الله وبركاته.